màmá rà. Ìjì náà ni bí ọmọ mi tọrọ kọjá. Ẹ̀yin aráàlú ta ń yọ̀rọ̀. Ìwà. A ò ní gbà lẹ́kùn rẹ̀ fọ́ yàrá àjọ láàrin ìlú. Ó ní bàbá lọ ní mọ́lẹ̀ báyìí tó ti yẹn. Ọ̀pẹ lẹ́yìn o. Kí làbá àgbọ̀n mi bá lórí àti òsùn ọ̀sìn? Iwájú ọmọ ọgbọ́n, ẹ̀yìn ọmọ ọgbọ́n. Má rí bí gbogbo ara ló fún ẹ láti tún ìlú ìṣe Ọ̀ṣun ló rán mi wá. Ìjọ̀nù burúkú ní sàkúrúsà tí gbogbo orúmọ lẹ́ ń pé bọ́. Ibi ìgbà Ìrẹ́ bá bá tẹ̀lé ní jáde. Olùkọ́sọ, ó yàgbé wá lọ. àwọn àpapọ̀ ẹlẹ́yẹ. Ṣé ẹ ti rí báwọn aṣòro ṣe? Ìṣòro jagun gbogbo faraya. Ẹgbẹ́ òkèrin. Ọmọ máa gbọ́dọ̀ rẹ̀ kàn. Gbìjáde máa ń lẹ́rù. Gọ́gọ́ máa ń káyà máa ń kọ́ mọ́ máa ń. Bí gbogbo wọn bá kú kílẹ̀ ń dúrúkú ẹ̀jẹ̀. Àtàbà tó lóko ọmọ aráyé fẹ́ ká. Kíkí lábẹ́ mi kéré. Ìdílé tó sọ pé orí kò sọ yàrá ló fẹ́